Númérì orí 20 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 29. Àwọn ọmọ Ísírẹ́lì sì wá, àní gbogbo ìjọ, sí aginjù Síìnì ní oṣù kìíní. Àwọn ènìyàn náà sì jókòó ní Kádéṣì. Míríámù sì kú níbẹ̀, a sì sin níbẹ̀. Omi kò sì sí fún ìjọ, wọ́n sì kó ara wọn jọ pọ̀ sí Mósè àti sí Áárónì. Àwọn ènìyàn sì ń bá Mósè sọ, wọ́n sì wí pé, àwa ìbá kúkú ti kú nígbà tí àwọn arákùnrin wa kú níwájú Olúwa. Èéha sì ti ṣe tí ẹ̀yin fi mú ìjọ Olúwa wá sí aginjù yìí, kí àwa àti ẹran wa kí ó kú níbẹ̀. Èéha sì ti ṣe tí ẹ̀yin fi mú wa gòkè ti Íjíbítì wá láti mú wa wá sí ibi búburú yìí, kì í ṣe ibi irúgbìn tàbí ti ọ̀pọ̀tọ́ tàbí ti àjàrà tàbí ti pomeganate. Bẹ́ẹ̀ ni kò sí omi láti mu. Mósè àti Áárónì sì lọ kúrò níwájú ìjọ sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Wọ́n sì dojú wọn bolẹ̀, ògo Olúwa sì hàn sí wọn. Olúwa sì sọ fún Mósè pé, mú ọ̀pá nì kí o sì pe ìjọ àwọn ènìyàn jọ, ìwọ àti Áárónì arákùnrin rẹ, kí ẹ sọ̀rọ̀ sí àpáta nì ní ojú wọn, yóò sì tú omi rẹ̀ jáde. Ìwọ ó sì mú omi láti inú àpáta náà jáde fún wọn wá, ìwọ ó sì fi fún ìjọ àti fún ẹran wọn mu. Mósè sì mú ọ̀pá náà láti iwájú Olúwa lọ, bí ó ti wí fún un lé àṣẹ. Mósè àti Áárónì sì pe ìjọ àwọn ènìyàn jọ níwájú àpáta náà, ó sì wí fún wọn pé, ẹ̀yin gbọ́ nísinsìnyí, ẹ̀yin ọlọ́tẹ̀, kí àwa kí ó há mú omi láti inú àpáta yìí fún yín wá bí. Mósè sì gbé ọwọ́ rẹ̀ sókè, ó sì fi ọ̀pá rẹ̀ lu àpáta náà lẹ́ẹ̀mejì, omi sì tú jáde lé ọ̀pọ̀lọpọ̀, ìjọ àwọn ènìyàn sì mu àti ẹran wọn pẹ̀lú. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì pé, nítorí tí ẹ̀yin kò gbà mí gbọ́ láti yà mí sí mímọ́ lójú àwọn ọmọ Ísírẹ́lì, nítorí náà ẹ̀yin kì yóò mú ìjọ àwọn ènìyàn yìí lọ sí ilẹ̀ náà tí mo fi fún wọn. Wọ̀nyí li omi Mẹ́ríbà, nítorí tí àwọn ọmọ Ísírẹ́lì bá Olúwa sọ, ó sì di ẹni ìyà sí mímọ́ nínú wọn. Mósè sì rán oníṣẹ́ láti Kádéṣì sí ọba Édómù, wípé, báyìí ni Ísírẹ́lì arákùnrin rẹ wí, ìwọ sá mọ gbogbo ìrìn tí ó bá wá. Bí àwọn bàbá wa ti sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, tí àwa sì ti gbé Íjíbítì ní ìgbà pípẹ́, àwọn ará Íjíbítì sì ní wá lára àti àwọn bàbá wa. Nígbà tí àwa sì ké pe Olúwa, ó gbọ́ ohùn wa, ó sì rán áńgẹ́lì kan, ó sì mú wa láti Íjíbítì jáde wá. Sì kíyèsí, àwa ń bẹ ní Kádéṣì, ìlú kan ní ìpínlẹ̀ agbègbè rẹ̀. Jẹ́ kí àwa kí ó la ilẹ̀ rẹ kọjá lọ, àwa bẹ̀ ọ́. Àwa kì yóò la inú oko rẹ tàbí inú ọgbà àjàrà, bẹ́ẹ̀ ni àwa kì yóò mú nínú omi kànga. Ọ̀nà òpópó ọba li àwa ó gbà, àwa kì yóò yà sí ọwọ́ ọ̀tún tàbí sí òsì, títí àwa ó fi kọjá ìpínlẹ̀ rẹ̀. Édómù sì wí fún wọn pé, ìwọ kì yóò kọjá lọ́dọ̀ mi, kí èmi kí ó má bàa jáde sí ọ tí èmi ti dà. Àwọn ọmọ Ísírẹ́lì sì wí fún un pé, ọ̀nà òpópó ọba li àwa ó gbà, bí àwa bá mu nínú omi rẹ̀, èmi àti ẹran mi, ǹjẹ́ èmi ó san owó rẹ̀, láì ṣe ohun mìíràn, kí n sáà fi ẹsẹ̀ mi la ilẹ̀ kọjá. Ó sì wí pé, ìwọ kì yóò la ilẹ̀ kọjá. Édómù sì mú ọ̀pọ̀ ènìyàn jáde tọ̀ wá pẹ̀lú ọwọ́ agbára, pẹ̀lú Édómù kọ́ láti fi ọ̀nà fún Ísírẹ́lì ní agbègbè rẹ̀. Ísírẹ́lì sì ṣẹ̀rí kúrò lọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì àní gbogbo ìjọ sì ṣí kúrò ní Kádéṣì, wọ́n sì wá sí òkè Hórì. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì ní òkè Hórì ní agbègbè ilẹ̀ Édómù wípé, a ó kó Áárónì jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, nítorí pé òun kì yóò wọ inú ilẹ̀ náà tí mo fi fún àwọn ọmọ Ísírẹ́lì, nítorí tí ẹ̀yin ṣọ̀tẹ̀ sí àṣẹ mi níbi omi Mẹ́ríbà. Mú Áárónì àti Éléásárì ọmọ rẹ, kí o sì mú wọn wá sí orí òkè Hórì, kí o sì bọ́ Áárónì ní aṣọ rẹ̀, kí o sì fi wọn wọ Éléásárì ọmọ rẹ. A ó sì kó Áárónì jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, yóò sì kú níbẹ̀. Mósè sì ṣe bí Olúwa ti fún un lé àṣẹ. Wọ́n sì gòkè lọ sí orí òkè Hórì ní ojú gbogbo ìjọ. Mósè sì bọ́ Áárónì ní aṣọ rẹ̀, ó sì fi wọ́n wọ Éléásárì ọmọ rẹ̀. Áárónì sì kú níbẹ̀ ní orí òkè náà. Mósè àti Éléásárì sì sọ̀kalẹ̀ láti orí òkè náà wá. Nígbà tí gbogbo ìjọ rí i pé Áárónì kú, wọ́n ṣọ̀fọ̀ Áárónì di 30 ọjọ́, àní gbogbo ilé Ísírẹ́lì.